yo ti le 90 pelu ojo ori e pelu ojo ori re yo sa ni odun ti se awon ti won ta fa awon iran akekere ki won regret pa won ta pa awon kan se bi oni kan ti o kan ku danu lasan. Emi ni Oluyarawo Yesufu Jesu Olu Ota Oluwadan ti le Ibadan ikan be tan pe ni ogba aba wo bale aba wo bale yen aba wo bale un waju ran mo lo wa odun kan wa nbe nbe a ma se oni gbogbo n tan ba se ni wo bale tan ba pa oya won wa ogbo ayin ni apo gala wo gbo wa mo tan ba won wa ri oni won mu won ba gbo wa nkan asa won tan fi se asa ni enu oni wa gbogbo bi toje ba wa oni ogbo mo wa nbe won lo si Ijeru bọ́dún bá ń bẹ láyé wọn sọ pé lé ọ̀nà ni bí ó bá sí láyé wọn kò lé ọ̀nà ni wọn bá gba ọ̀nà wọn wọn bá fi sí wọn bá fún láàyè ọ̀nà sì lò tó ọ̀nà ọgọ́rùn-ún ọdún ó lé lọ́gọ́rùn-ún ọdún kó tó kú tó kú 1939 kì í sọ ni tó kú ọdún tó wà ń bẹ́ẹ̀ 1940 ló ti wà ń bẹ́ẹ̀ èyí sẹ́gbẹ́ ń kánì èyí sẹ́gbẹ́ tèmi ó jù mí lọ. Ogbodu ba nbe igba iru ti wa nbe o ti di asa ele ti to wa nbe won ra ni o owo iran akekereke ni odokun ni baba asale won ra 1940 to boro ni ti jenu deyin ki apomi si awon ebo lo ko wa ni pe ka ma kun ladie awon kulu ni a ma start jo wọ́n máa wá wá tí wọ́n máa ra díẹ̀ fún wọ́n máa ṣe gba tí wọ́n máa wọ́n máa wọ́n mọ owó wọ́n fún fún wa sílè sílè àwọn ló já mà pé a máa jáde àwọn bàbá wa ẹ sáré ìpamọ́ fún mi tiẹ̀ ẹ kàga rẹ̀ agbẹ́ kàga tẹ́ gbẹ́ ọ̀dọ̀ rẹ̀ kàga omi omi ọmọ bá àwọn gbàgbà kan òun tó ń bá ẹwọ́n yóò jáde by force mà tí ó bá ti ń rò mí tí èèyàn kan ìṣẹ̀lẹ̀ tí ó mọ̀. Èmi ni Rasaki Mustapha Dele Folu. Èmi gẹ́ bí alámòjútó tí ilé yàn mí. Ó jù mí lọ bí mo ṣe rí. Mo ti ń tọ́jú ẹ̀ tipẹ́. Ó lè jáde méjèèjì jẹ mẹ́ta lójúmọ́. Bí wọ́n bá ti wá torí ọ̀pọ̀lọpọ̀ ló máa wá fún ìtọ́ ìbẹ̀bẹ̀ fún nǹkan tí wọ́n jẹ́. Lórí wọn lójú tí sì gbà wọn láàmú fún àìsàn. Àṣà ni kì í ṣe ẹ̀sìn àwọn babaláwo àwọn adáhùnsẹ àwọn ni àgbà fún àwọn ọba sọ́ọ̀dì nǹkan míì àgbà fún akọ wọn máa tí àwọn bàbá wọ pé àwọn ò lè pè bẹ́ẹ̀ wọn máa gbà wọn láyè láti fi wá wò láti máa ọlọ́ọ̀lọ́ dáa tó wá àfipamọ́ sí gbogbo ọ̀rọ̀ òde gbogbo òjì ń jẹnara sáwa ni torí wọ́n nígbàgbọ́ wípé àwọn tó jù ò lè rí abẹ́mọ̀ pé nǹkan kan bẹ tí jù ò lè rí jù wáyé tí ò lè rí ń bẹ wọ́n ní ṣe fún wa. Àwọn tí wọ́n jẹ́ bí àfa tàbí babaláwo wọ́n wá fún ìní rẹ̀ ìní tó ń fi ìní rẹ̀ tó ń fi wọ́n wá fún un tá a bá nílẹ̀ á fún wọn wọ́n rà jẹ́ gbogbo bí omi ní ọ̀gbọ̀gbọ̀ tán nínú rẹ̀ omi ló ń jẹ rẹ̀ gan. Báàbà ro ra dẹ mọ́tò ọ̀pá dẹ nígbà mọ́tò bá padẹ wọ́n mú wá fún mọ́tò ọ̀pá ẹran ẹ̀rọ àmọ́ bíi tọ́lọ́wọ́ gbàgbé rẹ̀ dì náà ló fi wà lóde sí
Je ne sais pas si 1940. Et vous avez dit que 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 avec ma boro yi ti je awa se ma se ise bi olori ile emi ogboro je nbe omo di pe mo basa je mi ogboro je nbe awon omo ile won je bin tin bayi ni kene yelu ye wa nu e bi eni gidi lo te ri eni bo di mi ni toju e sugbon se bi loju pe o fe jeun ye emi ni won picking lo fun ni aje yen won ba wa lati ta won fe gbe lo ju aya agba yesu su nation balance won wa amu asani asawani ni emi o ma gbe pelu wa pelu gbo olohun o ba de lo ni ka gba ri a tun ra mi na ori asani isese